علينا يا مهيمننا فأنعم بأموال مباركة وأكرم بأموال مباركة وأكرم علينا يا مهيمننا فأنعم. Ọlọ́run ìdẹ̀ra rẹ Ọlọ́run dákun wá ṣe é lé wa lórí ìní hàn irú ìdẹ̀ra wo. bí àmì wálé. àwọn owó. mubarakatin. tó fi àlùbáríkà rẹ tí ó pọ̀ sí. Ọlọ́run wa akrim. kó tún wá ṣe àpọ́nlé wa. bí àmì wálé mubarakatin wa akrim. ẹni tó ṣe sí ẹ̀sìn wọ Ọlọ́run téèyàn ó fi rí ṣe dáadáa náà nìyẹn àzìkí. Ọlọ́run dákun wá yọ̀ǹda rẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa káwá tún lè ná sójú ọ̀nà tiwọ́ Ọlọ́run kó tún wá ṣe rọrùn fún wa bẹ́ẹ̀ tí ó lálùbáríkà tó pọ̀ nínú Ọlọ́run dákun wá ṣe fún wa bẹ́ẹ̀.